ọba tó dẹ́kun aládùúrà ó ti dé o. Ọ̀rọ̀ mi ro, ìjà mi dá o, má jẹ́ gbàgbà sí àdúrà o. Ọba tó dẹ́kun aládùúrà ó ti dé. Ọba tó dẹ́kun aládùúrà ó ti dé o. Ọ̀rọ̀ mi ro, ìjà mi dá o, má jẹ́ gbàgbà sí àdúrà. Ọba tó dẹ́kun aládùúrà ó ti dé. Ọba tó dẹ́kun aládùúrà ó ti dé o. Ọ̀rọ̀ mi ro, ìjà mi dá o, má jẹ́ gbàgbà sí àdúrà o. Ọba ògo wọlé, ó wọlé wá. Olúwa ló nílẹ̀, Ayé àtẹ̀kùn rẹ̀, ẹ̀gbórí sókè. sókè sókè. Ọba ògo wọlé. Bóyá mo wá wá pẹ̀lú òrò mi. Mo wá wá Pẹ̀lú ṣòro mi, máa jẹ padà sílé pẹ̀lú ṣòro mi. bóyá. Ó wá wá pẹ̀lú ṣòro mi. Ó wá wá pẹ̀lú ṣòro mi. Máma jẹ́ kí n padà sílé bàbá yòrò yọ. Mo wá wá pẹ̀lú òrò mi. Oh yes. Mo wá
the Lord. Hallelujah. Ìwọ tó wà nílé, you that you are watching us, listening to us, whatever medium you are on, that you are listening to us or watching us, I want you to stand up and shout a hearty 7 hallelujah. For God is wonderful. He has blessed us. He is with us. I want you to rise up and help me to shout 7 hearty hallelujah to Lord God Almighty. Let's go. Hallelujah, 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 hallelujah. May the Lord be with you. Amen. Every stumbling block that you have used this hallelujah to break down will never rise again in the mighty name of Jesus. Amen. And I say authoritatively, anybody that wants to rise it up again shall perish with it in the mighty name of Jesus. Amen. The theme, many are the afflictions of the righteous, but the Lord delivered him out of them all. Orí kan ló wá sí ọkàn mi, gbogbo bàtà nǹkan mi. Ó ní ṣùgbọ́n kan wà nínú ayé mi. Èmi kò fẹ́ mọ́ látòní lọ. Ọba tó wo ṣùgbọ́n Jábésì. Wo ṣùgbọ́n ayé mi. Ẹni tó kọrin yẹn, ó ní affliction nínú ayé ẹ̀ ni. Yes. Nítorí pé Jábésì náà ní affliction nínú ayé rẹ̀. Oh yes. Ń tá a rí kà nínú ìwé mímọ́ ni wípé ìbànújẹ́ ni Jábésì. Yes. Yes. So let me tell you one thing. Affliction can come in 2 ways. You can cause the affliction yourself, or God can bring afflictions into your life just to test your faith. You can use your own hand to cause affliction, or God can bring affliction into your life to test your faith. Yes. Let Jẹ́ sọ fún ẹ, o lè fọwọ́ ara rẹ, o lè fi fà á, àbí kí Ọlọ́run kó mú wá kó fi dán ìgbàgbọ́ rẹ wò. Nǹkan méjì tí wọ́n sọ̀rọ̀ lé lórí ni. Those are the 2 things I'm going to talk about today. Yes. The one you caused by yourself is the first one. The affliction you have caused by yourself is the first one. And it takes me to King Pharaoh. He caused an affliction for himself. When God told him, let my people go, he refused. When God is telling you, walk in my way, walk in the direction I'm giving you, walk in it, you refuse. That is the affliction you can cause by yourself. Unto le fọwọ́ ara ẹ fà ni. O lè bẹ̀rẹ̀ pẹ̀lú rẹ̀. Kó má gbóhùn Ọlọ́run mọ́, kó wá máa ṣètò wọn. Yes. And when you cause this affliction, God will sit down and be looking at you. Ó ní mo mú ọkàn Fáráò le. Yes. Kí ìlérí ibi kó lè ṣe kí ni, kí ó lè wá sí ìmúṣẹ. People will tell you, what you are doing is not holy, it's not godly. But you won't listen. But it's not that you won't listen, it's that God has heart in your heart not to listen. Yes. So that ìlérí tó fún ẹ àti májẹ̀mú yẹn kó lè wá sí ìmúṣẹ. Afflictions that you cause by yourself. Afflictions that you cause, you are walking in direction. One in your own home, you cause affliction that makes it break up yourself. How do you about the affliction to change one in Ule? Yes. Then the children will be the burden of that affliction.
Because they are the one who's going to carry it. Because you will say something, the husband will say something, the wife will say one thing, and the children will not listen, they will be confused. Àwọn ọmọ àwa di ọmọ ọlọ́mọ. Ohun ará àta ni wọ́n máa gbọ́. Affliction àwa wọnú ilé. Ìrìn àjò àwa dàrú through afflictions that your parents have caused. You will now use your own hand to destroy the journey of your children. The destiny of your children, because of your own afflictions, you have destroyed their destiny. Every afflictions that you're causing by yourself, in the mighty name of Jesus, God will touch you and reverse it for you in the mighty name of Jesus. Amen. Abobo, kí ni ohun tí ó ń fà fọwọ́ ara ẹ̀ fà? Kí ló ń tó ń tọ́jú bọ̀ tí ò yẹ kó tọ́jú bọ̀? Kí ló ń tó ń ṣe tí ò yẹ kó ṣe? Olúwa sọ fún mi, ó ní ọ̀pọ̀lọpọ̀ ní ìpọ́njú àwọn olódodo. Ó lè jẹ́ olódodo, ṣùgbọ́n kó máa fọwọ́ ara ẹ̀ fa ìpọ́njú sínú ayé ara rẹ̀. A fọwọ́ fà lójú o. Yes. Ikú tí ń pa ní o. Ènìyàn gbogbo, ẹ̀yin sára, èyí táyé ṣe níbẹ̀, ìwọ̀nba ni. Àfọwọ́fà ló pọ̀jù nínú ìpọ́njú olódodo. Má ṣe báyìí, torí pé ó lọ sí chọ́ọ̀chì, torí pé òun gbóhùn Ọlọ́run àbí òun gbàdúrà, wàá ṣe. Bí àwọn Yorùbá ṣe máa ń sọ, ó ní fọlọ́run ṣọ́, ó ní kóun gan ṣe kí ni, kó ṣọ́ ara ẹ̀. You will cause the affliction, then you will now come to church. Ìrìn àjò one year, ó wá sọ di 10 years mọ́ rẹ lọ́wọ́. Ọmọ ò wá gbóhùn ẹ mọ́. Ìyàwó ò gbóhùn ẹ mọ́. Ọkọ wọn ní kó má mu ọtí mọ́. Ó fọwọ́ fa ìpọ́njú ọtí sínú ayé ara rẹ̀. Ó wá fọwọ́ ara ẹ̀ dá ìrìn àjò ayé rẹ̀ rú. Wọ́n ní kó má ṣe ṣìnà mọ́. Ó gbọ́ ó gbà. Ó fọwọ́ ara ẹ̀ fa ìṣìnà sínú ayé rẹ̀. Ó wá jẹ́ ìpọ́njú nínú ayé rẹ̀. Ó wá ní Ọlọ́run ò gbọ́ àdúrà rẹ̀. Ṣùgbọ́n kan bẹ nínú ayé mi. Èmi kò fẹ́ mọ́ látòní lọ. Ọba tó wo ṣùgbọ́n Jábésì, wo ṣùgbọ́n ayé mi. Ìpọ́njú tí a fọ́ ara wa fà sínú ayé ara wa. Gẹ́gẹ́ bí Kristẹni, òun ló pọ̀ jù. Òun lọ sí church kan, ó dúró. You can't stay in gap. Nítorí pé àdúrà ò tí gbà. Àdúrà ẹ ti gbà torí pé ò tí rè sí àdúrà rẹ. Ẹnìkan wá pè ẹ́, ó sọ fún ẹ, ó ní bàbá kan gbóná níbì kan. Bàbá wo ló gbóná? Tó bá gbóná, ọ̀rọ̀ ayé bàbá yẹn gan á níyànjú. Ó fi báàgì, ó fi gbé ìṣèpọ́njú rẹ débẹ̀. Wọ́n wá fi Ghana must go 10, wọ́n fi kó fún ẹ kó fi padà lọ́lé. Èṣù ló wá ń dẹ́rù bá ọ́. Mo ṣó tàbí ajẹ́ ni. Orúkọ Jésù nígbà gbogbo. Bànújẹ́ rẹ̀ yóò sì fò lọ. Kí ni ìpọ́njú tó fọwọ́ rẹ̀ fà sínú ayé rẹ̀? Wọ́n ní kó má fọkọ rẹ̀ sílẹ̀. Kò sí ìgbéyàwó tí ò ní ìṣòro. Kò sí ilé ayé. If Jesus Christ can go through test, you are bound to go through one yourself. Because without examination, there is no success.
Jesus Christ went through it. He passed. That's why he's our Lord and Savior today. Which one are you going through now? Is it because your husband does not have a job? Is it because your wife cannot have a child? It is an affliction. But as long as you stand in front of God, because I have, when me mo tutu ka mi ò rí àgọ́ níbẹ̀ ju ẹni tó ṣe kí ni tó sọ̀rọ̀ òdì sí ẹ̀mí mímọ́ lọ. Gbàgbọ́ mi wọ̀ ìwọ ọba àgùntàn olùgbàlà jọ̀gbọ́n àdúrà mi mẹ́ṣẹ̀ mi gbogbo lọ kéèmí látòní lọ sí jẹ́ tirẹ̀. Kí ni ìpọ́njú tó fọwọ́ rẹ fà sínú ayé rẹ? Ó ní ìyá mi ní fọ́tò ẹni. Daddy. Kí n lè máa wò lọ́jọ́jọ́. Bóyá máa lè ra lẹ́kọ̀ọ́ tó wà lára mi. Kí ni ìpọ́njú tó fà sínú ayé rẹ tó fọwọ́ rẹ mú wá sínú ayé rẹ? Nípa ìgbọ́ràn ni. Nípa èmi ni mo gbọ́n tó èmi ni mo mọ̀ tán. Ìwọ ló mọ̀. Mo fẹ́ kó sọ fún Ọlọ́run ní sáà àti àsìkò yìí. Gbogbo ìpọ́njú tí mo fọwọ́ ara mi fà sínú ayé mi. Ní mímọ̀ ni àbẹ́ èyí tí mi mọ̀ ní. Olúwa máa dáríjì. Olúwa dáríjì mi. Ní orúkọ Jésù ni mo bẹ̀bẹ̀ dáríjì mi. Àdúrà. Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní agbára ẹ̀jẹ̀ Jésù, bàbá mi àtọlọ́run mi, ẹ̀mí mọ́ ẹ máa dáríjì mi. Jésù dáríjì mi. Gbogbo ìfọ́jú tí mo ti fọwọ́ ara mi fà sínú ayé mi, gbogbo àìkọ̀kan pẹ̀lú ẹ̀ṣẹ̀ àti àbùdó ẹgbẹ̀rẹ̀ èṣù nínú àti mo ti fọwọ́ ara mi fa ẹ̀ṣẹ̀ sínú ayé mi, ẹ̀mẹ́ máa dáríjì. Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Ìpọ́njú wo ló ti fọwọ́ ara rẹ fà sínú ayé àwọn ọmọ rẹ? Nítorí pé ìwà àtọkọ rẹ ò sí mọ́ àbí ìwà àtaya rẹ ò sí mọ́. Ó wá kẹ̀yìn àwọn ọmọ sí ọkọ àbúkọ àwọn ọmọ sí ìyá wọn. Ó mọ̀ wípé like what we treated last Sunday. Was it last Sunday? Yes. Tí ọmọ rẹ ò bá gba ìsúre láti ọwọ́ bàbá rẹ̀, ìpọ́njú ni. It's an affliction. Ó lè dúró dè ní ọjọ́ iwájú. Ó máa dúró dè tiẹ̀ ní kò ṣe pé ó lè dúró dè. When we treated it, it was about Jacob. Blessing his children. You have used your own hand to turn your children away from their father or their mother. Then in the future now they now have an affliction. Wọ́n jà wọ́n, ìpọ́njú yẹn wọ́n jà wọ́n. Wọ́n tọ́lọ́ bá bá wọn ṣe, wọ́n wá pàdé ẹni tọ́lọ́ ń lò tó wá sọ fún wọn wípé ǹjẹ́ o gbà súre lọ́wọ́ bàbá rẹ̀? Ǹjẹ́ ìyá rẹ̀ súre fún ọ? Don't use your hand to cause any affliction. Má fọwọ́ ara ẹ fa ìpọ́njú sínú ayé àwọn ọmọ rẹ. Ìpọ́njú tí o fọwọ́ ara rẹ fà, òun là ń kọ́kọ́ sọ lórí rẹ̀. Yes, many afflictions of the righteous. Ọ̀pọ̀lọpọ̀ ní ìpọ́njú àwọn olódodo. Ṣùgbọ́n èwo là ń fọwọ́ ara wa fà? Èwo lèmi àti ẹ̀ ń fọwọ́ ara wa fà? Níbi ìjẹkújẹ, níbi ìsọkúsọ, níbi èké ṣíṣe, níbi ìsọ̀rọ̀ ènìyàn lẹ́yìn, níbi òun túlé onílé ká,
níbi àgbèrè onírúurú ọ̀nà ni òun fi ọwọ́ ara fa ìpọ́njú sínú ayé rẹ̀. Ó sì lè jẹ́ olódodo. Mo gbà ládùúrà pé ní orúkọ Jésù gbogbo ìpọ́njú tèmi àti rẹ tí a fọwọ́ ra wa fà sínú ayé ara wa nínú àìmọ̀ bí àbí àìmọ̀ ní orúkọ Jésù Ọlọ́run kó bá wa parẹ́. Àmín Jésù. Ọlọ́run kó bá wa parẹ́. Àmín Jésù. Tó bá parẹ́ kó má ṣe tún gbérí mọ́. Àmín Jésù. Ìpọ́njú olódodo ọ̀pọ̀lọpọ̀ ní ìpọ́njú olódodo. Many are afflictions of the wise. Mo wá sọ nípa agbára ẹ̀jẹ̀ Jésù gbogbo ìpọ́njú tó ń rí lónìí níwòye ọ̀la ò ní rí mọ́ ní agbára Jésù. Ìpọ́njú tí Ọlọ́run lè mú wá sínú ayé ẹ̀dá òun ní kejì. And that takes me to the book of Job. Abi, Job is righteous. Yes. In front of God is righteous. He didn't have any blemish in his life. Kò ní ṣùgbọ́n kankan nínú mọ Ọlọ́run nínú sí Ọlọ́run nínú ayé rẹ̀. Àríkà nínú ìwé mímọ́, it was written in the Bible that the devil was walking around. And he saw, and God saw the devil. And he asked him, what are you doing here? Can't you see my servant Job? Can't you see how happy he is? Can't you see how joyful he is? And the devil answered him. Satan answered God. The only reason why Job is rejoicing and is happy is because you are making everything in his life joyous. Òun jẹ́ kí gbogbo ìgbésí ayé rẹ̀ kó máa dùn. Now God himself, the story, you know it, now told him, òun mọ̀ pé Job ò lè sẹ́mi, Job ò ní sẹ́mi, Job ò ní sẹ́mi. Èso á sọ fún pé ẹ jẹ́ kí n tọ́ ọba ayé ẹ̀ náà. Kò wá mọ̀ pé eléyìí á sẹ́. The first question I want to ask you, tí ìpọ́njú bá dé látọwọ́ Ọlọ́run, ṣé ìwọ ò ní sẹ́ Ọlọ́run? Ara tó ń wò mí, ara tó ń gbọ́ mi, ṣé tí ìpọ́njú bá dé, ṣé o máa dúró, ṣé ò ní sẹ́ Ọlọ́run? Ṣé ìgbà yẹn kọ́ ló máa wá bàbá mi yẹ̀ wò lọ? Ìwé mímọ́ fi yé wa, we read in the Bible that Joseph stood the test of time. Yes. That Joseph stood the test of time. And every affliction that was brought unto him by the devil was changed around. He had a turnaround miracle. Oh yes. He had a turnaround miracle. Oh yes. Everything was given to him, back to him tenfold. Yes. Oh yes. Báwo ló ṣe fẹ́ mọ̀ pé Ọlọ́run mú ìpọ́njú wá sínú ayé rẹ̀ fúnra rẹ̀ láti dán ìgbàgbọ́ rẹ̀ wò? O ní ìpọ́njú, o sáré lọ bá Ọlọ́run. Ìwé mímọ́, the Bible told us Job did not run to anywhere. Yes. He was in front of God. Yes. His friend even told him to curse God. He told them, Oh yes. no, I will not curse God. Yes. He cursed the day he was given back to. Amen. He didn't curse God. Yes. Because he said, I know God is in control. Yes. Do you believe God is in control? Yes. Do you know God is in control? Yes. Where is that affliction coming from? God is testing your own faith, and you don't want to stand. Because if you even don't stand, you will still stand because you can't go nowhere. Ọlọ́run ni ó máa jẹ́. Lẹ́yìn Ọlọ́run náà sì ni. Nítorí òun la gbà tán, òun la lágbà tán. Ọba tí ò lè yí padà ni. Ó ní àìlè yí padà. Yìí ògo yẹ ọ́. Nítorí àìlè yí padà rẹ̀. Ògo yẹ ọ́ bàbá. Ọlọ́run ò lè yí padà. Kò ní kúrò ní ipò tó wà.
Yes. Kò kì í sùn kò sí ń wò. Bẹ́ẹ̀ ni Ọlọ́run. Kò ń jẹ. Ọdún ìwé mímọ́ ó ní ìmọ̀ kan àwọ̀lú tó wọn lọ́hùn ò ní mọ̀ sí. Kò ní mọ̀ sí. Ó ní ewé kan ajábọ́ lára igi tọ́lọ́hùn ò ní mọ̀ sí. Bẹ́ẹ̀ ni Ọlọ́run o. What you going to do? Nítorí tèmi, amúnú mi dùn, àyíká mi padà sí rere. Àwọn mi aṣọ ògo, àbọ̀ aṣọ ọ̀fọ̀ kúrò. Olúwa mi ló dìde, nítorí tèmi. Mo fẹ́ sọ fún ọ, ìpọ́njú tó olódodo rẹ̀ ń là kọjá. Ọlọ́run o. Ọlọ́run mọ̀ sí. Yes. Ìpọ́njú pé ò tí ì bímọ, Ọlọ́run mọ̀ sí. Ẹ mọ̀ sí Ọlọ́run. Ìpọ́njú pé ò tí ì kọ́lé, Ọlọ́run mọ̀ sí. Ẹ mọ̀ sí Ọlọ́run. Ìpọ́njú pé ò tí ì láya, Ọlọ́run mọ̀ sí. Ẹ mọ̀ sí Ìpọ́njú pé ò tí ì lọ́kọ, Ọlọ́run mọ̀ sí. Dádì èyí mọ̀. Ó ní máa ṣiṣẹ́ lọ máa ṣe rò pé Má ṣe rò pé. a kò gbàdúrà ọjọ́ ìsinmi bọ̀ kankan ṣàrọ̀ dúdúró máa ṣe kú dúró rọ̀jò dúró máa ṣe kú dúró rọ̀jò dúró máa ṣe kú dúró ṣàrọ̀. Rọ́jú dúró má ṣe kù. Má yẹsẹ̀ níwájú Ọlọ́run. Wait upon the Lord. Let me tell you the funniest thing. The church you are worshiping at, you are praying. You've been praying. The only time I believe you should leave the church you are worshiping at when there's no more Christ in it. Tí o bá sẹ́mi mọ́ Ọlọ́run bẹ́ẹ̀. Ṣùgbọ́n wọ́n á ní bàbá kan wà bí kan. Ó gbóná. Ó mọ̀ pé queue ló nà bá bẹ̀ ni. You are going there for another queue. Ọlọ́run mọ̀ sí ìpọ́njú èmi àti rẹ̀. Ọlọ́run sì lọ́wọ́ sí. Ìgbà tí Ọlọ́run máa ṣe, ó ti ṣe àkókò rẹ̀ ní kò dúró dè. Àkókò Ọlọ́run ní kò dúró dè. Má kánjú. Many are the afflictions of the righteous, That is. but He delivered them from every one of them. Yes. That's why in that psalm, ó ní gbóhùn mi nígbà tí n bá ké pe Ọlọ́run òdodo. Ọlọ́run gbóhùn mi. Fóhùn rẹ kígbe sí Ọlọ́run. Kábíyèsí. Olúwa o. Pé Ọlọ́run gbóhùn mi nígbà tí n bá ké pe ọ́. Oh yes. Gbóhùn mi. Yọ mí kúrò nínú gbogbo ìpọ́njú mi. Kábíyèsí Jehovah. Jẹ́ kí n lè sìn ọ́ lẹ́mìí àti lótìtọ́. Olúwa jẹ́ mi sìn ọ́. Olóko ìyá. Olúwa yọ mí kúrò lóko ìyà. Ọlọ́run yọ mí kúrò lóko wa. Gbogbo ẹ̀gàn Olúwa mú kúrò nínú ayé mi. Ọlọ́run pẹ̀gàn mi rẹ̀. Ó dẹ̀ mú mi rántí orin kan. Ó ní is able, abundantly able to deliver and to save. Is able, abundantly able to deliver those who trust in Him. Job trusted in God. Ọlọ́run o. Job had his faith in God. Ọlọ́run ẹ̀rí. Ó tún fi yé wa ní iṣẹ́ Samuel ni ó ní ẹni tó bá ń ṣeyèméjì. Ó ló dàbí koríko tó wà lẹ́bàá omi tó máa fì síwájú tó máa fì sẹ́yìn. Ọlọ́run. Ó ní irú ènìyàn bẹ́ẹ̀ kò lè rí nǹkan kan gbà lọ́wọ́ Ọlọ́run. Yes. Let your faith be strong. First, for the affliction to stop. Kí ìpọ́njú lè tán. Jẹ́ kí ìgbàgbọ́ nú ẹnu Ọlọ́run kó dúró ṣinṣin. Yes. Ó ní gbẹ́kẹ̀lé Ọlọ́run torí òun ló lè ṣe. Òun ló lè ṣe. Ètí ayé bá ṣe fún ẹ, wọ́n á fi sìrìgún. Ètí èṣù bá gbélé ẹ lọ́wọ́, á béèrè padà lọ́wọ́ rẹ ní ọjọ́ iwájú. Bẹ́ẹ̀ni. Ṣùgbọ́n ó ní ìbùkún Ọlọ́run ló múni là
láì ṣe làálàá, láì fi lálàá sí dáàdi. láì fi wàhálà sí, láì fi ìdààmú sí. Orúkọ Jésù. Mo fẹ́ kó ní ìgbàgbọ́ ní Ọlọ́run. Ó ní ọ̀pọ̀lọpọ̀ ní ìpọ́njú olódodo, ṣùgbọ́n a gbà wọ́n ní gbogbo ẹ̀. Mo fẹ́ kó dìde, mo fẹ́ kó gba àdúrà. Yes. Àdúrà méjì péré ni Oh yes. wà á sọ fún Ọlọ́run. Kábíyèsí. Gbogbo ìpọ́njú tèmi lágbájá ọmọ lágbájá tí mo fọwọ́ ara mi fà sínú ayé mi, Gbogbo ìpọ́njú tí mo fà sí láyé mi. Orúkọ Jésù. tó ń dí mi lọ́wọ́, tó ń dí mi lọ́wọ́, tó ń dí ògo àwọn ọmọ mi tó ń lọ́wọ́. dí ògo àwọn ọmọ mi. Ìwọ Ọlọ́run ló lè yí padà. Ọlọ́run nìkan ló lè ṣe é. Mo sáàdì ọ́ ní sáàdì àsìkò yìí. Ọlọ́run ní orúkọ Jésù bá mi yí gbogbo ẹ̀ padà. Yí padà. Àdúrà. Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní agbára ẹ̀jẹ̀ Jésù, ẹ̀mí mímọ́ o, gbogbo ìpọ́njú tí mo ti fọwọ́ ara mi fà. Ẹ tí mo fọwọ́ ara mi fà ni. Bóyá máa yí padà. Ẹ tí mo fọ sórí àwọn ọmọ mi. Ọlọ́run mi o. Nígbà ìmọ̀ àti ìgbà ìmọ̀. Púpọ̀ ní ìpọ́njú olódodo. Olúwa bá mi yí padà. Oníṣùwọ̀n ìwọ gbà wọ́n. Olúwa dádúró. Olúwa dádúró. Gbogbo ìpọ́njú náà. Ní gbogbo ìpọ́njú Olúwa dádúró. Olúwa máa dá Jésù Olúwa wa. Àmín. Ṣé Jésù aráyé ń wò mí mọ́ lára? Bàmí Ṣé Jésù aráyé ń wò mí mọ́ lára? Bàbá mi ṣe o Jésù. Aráyé ń wò mí mọ́ lára. Bàmí ṣe Jésù aráyé ń wò mí mọ́ lára. Ṣé Jésù aráyé ń wò mí mọ́ lára? Bàmí ṣe Jésù aráyé ń wò mí mọ́ lára. Ó yá torí ẹ̀gbọ́n bá mi ṣe, torí ẹ̀gbọ́n bá mi ṣe, torí ẹ̀gbọ́n bá mi ṣe, Torí ẹ̀gbọ́n bá mi ṣe. torí ẹ̀gbọ́n bá mi ṣe, Torí ẹ̀gbọ́n bá mi ṣe. bá mi ṣe o Jésù aráyé ń wò mí mọ́ lára. Bàmí ṣe Jésù aráyé ń wò mí mọ́ lára. Aráyé wò mí mọ́ lára. Aráyé wò mí mọ́ lára. Aráyé wò mí mọ́ lára. Torí ẹ̀gbọ́n bá mi ṣe tèmi. Torí ẹ̀gbọ́n bá mi ṣe tèmi. Torí ẹ̀gbọ́n bá mi ṣe tèmi. A ti lọ nìyẹn. Àdúrà kejì tó o bá mi gbà, Ọlọ́run ẹ̀rí o. tó o gbà fúnra rẹ̀. Oh yes. Wàá sọ fún Ọlọ́run, Aṣọ wàá porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. pé Olúwa, má jẹ́ ń sẹ́ ọ nínú ìpọ́njú. Ọlọ́run má jẹ́ sẹ́ ọ nínú ìfò. Ní orúkọ Jésù mo bẹ̀ Ọlọ́run alààyè. Olúwa o. Má má jẹ́ ń sẹ́ ọ nínú ìpọ́njú. Àdúrà. orúkọ Jésù, ní orúkọ Jésù, ní agbára ẹ̀jẹ̀ Jésù, bàbá mi àti Ọlọ́run mi, Olúwa má jẹ́ sí ọ nínú ìpọ́njú. Ó ní Jésù ní gbàdánwò, ń gbàdúrà fún mi. Má jẹ́ ń sẹ́ Ọlọ́run. Èmi máa bá sẹ́ ọ, yìí sì ṣàkólọ́. Má jẹ́ ń sẹ́ Ọlọ́run. Má ṣiyèméjì, ó bójú wo mi. Ẹ̀rù tàbí sẹ́mu máa mú mi ṣubú. Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Ìkẹta tá a fi kó gba ọ̀rọ̀ yìí. Torí we've heard since last night. Our prophet have spoken. Our evangelists have spoken. And I know more is still coming. Oh yes. But I just have these two topics. Two. I just took two out of it. The affliction that you can cause yourself and the one that God can cause. Just to test your faith. Wà wá sọ fún Ọlọ́run. Daddy. Olúwa o, gbogbo òpọ́njú tó gbà láàyè inú ayé mi, mo wá sópin. Ọlọ́run mú aṣọ mi. Ó mú ìpọ́njú Jóòbù, ó mú wá sópin. Yes, Daddy. Ó mú wá sópin. Gbogbo nǹkan tí Jóòbù sọnù, ó wá fún ní ìlọ́po. Bẹ́ẹ̀ ni Ọlọ́run. Gbogbo ìpọ́njú tí o gbà láàyè nínú ayé mi láti fi dán ìgbàgbọ́ mi wò. Ọlọ́run mi, bàbá mi àti Ọlọ́run mi, ó yá bá mi mú wá sópin. Àdúrà. Orúkọ Jésù, ní orúkọ Jésù, ní agbára ẹ̀jẹ̀ Jésù, bàbá mi àti Ọlọ́run, gbogbo ìpọ́njú tí o lè gbà. Torí ìgbà tí èṣù fẹ́ dán lọ́jọ́ òbúrò, ó lọ bọ́ Ọlọ́run. Ó gbogbo tí wọ́n ti sọnù nínú Gbogbo ìrìnàjò tó mi. ti sọ ó ní máa gba ẹ̀mí rẹ̀. Gbogbo Ní orúkọ tí wọ́n ti sọnù Jésù, fẹ́ wá. ṣùgbọ́n gbogbo ìpọ́njú náà ó dá padà lọ ní ìlọ́po. Gbogbo ìpọ́njú ayé mi tó ti gbà èṣù láàyè. Olúwa àwọn àṣẹ. Lórúkọ Olúwa àwọn àṣẹ. Jésù.
Olúwa pàṣẹ gbogbo ìkólọ́ tí mo sọnù nínú ìkọjú ó yá dá padà gbogbo ìkólọ́ lọ́pọ̀lọpọ̀ ó yá dá padà ó yá dá padà ní orúkọ Jésù ó yá dá padà ó yá dá padà Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Àgbálẹ̀ mi lọ́wọ́ bàbá, gbálẹ̀ mi lọ́wọ́ ọmọ, ire mi tó wà lókèèrè, ire mi tó wà nítòsí o, gbálẹ̀ mi lọ́wọ́ bàbá. Ó yá fọwọ́ agbára yí ọwọ́ padà. Iṣẹ́ tí ọwọ́ yẹn ṣe ó tó gẹ́. Ẹ̀dùnwọ̀ ẹ̀jáwọ́ lọ́rọ̀ ayé mi o. Wọ́n wá agbára pààrọ̀ ọwọ́ kọ́wọ́. Fọwọ́ agbára yí ọwọ́ padà. Iṣẹ́ tí ọwọ́ yẹn ṣe ó tó gẹ́. Ẹ̀dùnwọ̀ lọ́rọ̀ ayé mi o. Fọwọ́ agbára pààrọ̀ ọwọ́ kọ́wọ́. Bá mi pàtẹ́wọ́ náà fún Jésù lẹ́ẹ̀kan sí. Bá mi pàtẹ́wọ́ náà fún Jésù lẹ́ẹ̀kan sí. Jọ̀wọ́ mi ò ní kó pàtẹ́wọ́ fún ènìyàn tó sọ̀rọ̀, mo ní kó pàtẹ́wọ́ fún ọba tó ju ọba lọ. Ọba tó ń gba ìdọ̀bálẹ̀ ọba. Ọba tó ń jọba nípò, ọba tó ń fi ọba jẹ. Ọba tó ń pàṣẹ ọwọ́, tó ń pàṣẹ orí, tó ń pàṣẹ ẹsẹ̀. Òun ni mo ní kó pàṣẹ fún pàtẹ́wọ́ rẹ. Ẹ ṣe wọn lọ́rùn. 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 Jésù agbára ti wá. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Ọlọ́run sì wà níbí kò tí ì yí. Oh yes. Òun sì ni Ọlọ́run ti wá. Bẹ́ẹ̀ni. Lẹ́yìn rẹ̀ kò sí ohun mìíràn mọ́. Oh yes. Àgbẹ́kẹ̀lé kò sí fún wa bí kò sọ̀gbà tó jọba lọ yìí. Oh yes. Òun ló sọra rẹ̀ lórúkọ fún wa, ó ní kò ṣe ohun tí lòun jẹ́. Bẹ́ẹ̀ni. Òun làwa ṣe dìbò mọ́ ọ̀rọ̀ rẹ̀ làwa dì mọ́ nítorí pé ó wà pẹ̀lú wa kò fi wá sílẹ̀. Di wákàtí yìí ó ń jẹ́ wa agbára rẹ̀. Tòótọ́ bí àkọlé onígòsì wa ṣe ń lọ lọ́wọ́. Ó ní ọ̀pọ̀lọpọ̀ ní ìpọ́jú àwọn olódodo. Ó ní ṣùgbọ́n Ọlọ́run yóò gbà wá nínú gbogbo rẹ̀. Oh yes. Mo gbàdúrà lórúkọ Jésù Kristi sí Násárẹ́tì. Gbogbo ìpọ́njú yìí tí wọ́n ń là lọ́wọ́lọ́wọ́ yìí. Gbogbo ìdààmú èyí tó ń là lọ́wọ́lọ́wọ́ yìí. Ọlọ́run ìgbàanì tí kò yí ipò padà. Èyí tó àwọn Ísírẹ́lì rin ìrìn àjò tiwọn. Nígbà tó rò pé kò sí ọ̀nà tó ń là lórí òkú pupa. Ó wà níbẹ̀ kò yí ipò padà. Mo wá pa lẹ́sẹ̀ lónìí. Bí gbogbo ogun tí ìwọ rí lónìí. Lórúkọ Jésù Násárẹ́tì okòrè rẹ mọ́. Àmín Jésù. Lórúkọ Jésù okòrè rẹ mọ́. Lórúkọ Jésù okòrè rẹ mọ́. Bí oníwàásù ti wàásù. Ó ní ohun méje ní ó ní ìpọ́njú a máa wà látọwọ́ ènìyàn, ìpọ́njú àti máa wà látọ̀dọ̀ Ọlọ́run. Ó ní dandan ni ṣùgbọ́n Bíbélì fi yé mi dájúdájú. Ó ní kì í ṣe nítorí pé o mọ̀ àbúkọ́ oyè ní ìpọ́njú ṣe wá. Tó o bá wo Jóòbù dáradára bí oníwàásù ṣe sọ, ẹ̀jọ̀ àwọn ọ̀rẹ́ ẹ̀ kan bu. Wọ́n ní orí ẹlẹ́ṣẹ̀. Ó ní ẹlẹ́ṣẹ̀ nìyẹn ló ṣe ní ìpọ́njú. Láì mọ̀ pé Ọlọ́run wà lórí ìtẹ́ ó sì mọ̀ nípa rẹ̀ fún ògo tuntun rẹ̀ ni. Mo gbàdúrà ohun tó ń lọ kọjá yìí lórúkọ Jésù yóò já sí ògo tuntun. Yóò já sí ògo tuntun. Àwọn kan ti wá kọ̀ ọ́ sílẹ̀ nítorí òun la ìpọ́njú kọjá. Àwọn kan ti sọ̀rọ̀ rẹ̀ láì dá nítorí pé òun la ìpọ́njú kọjá. Àwọn kan ti kọ̀ ọ́, wọ́n ti ṣàǹbẹ̀lẹ̀ rẹ̀ nítorí pé òun la ìpọ́njú kọjá. Mo gbàdúrà lórúkọ tó ń ju orúkọ lọ. Mo dé olórí Kristi ilẹ̀ mìíràn yan rẹ̀ ní. Gbogbo ẹni tó ti kọ̀ ọ́ sílẹ̀. Gbogbo ọkọ̀ tó ti sọ̀rọ̀ òdì sí ọ. Lórúkọ Jésù wọ́n padà wọ́n wá sí Ọlọ́run ààyè. Láti ara rẹ̀ wọ́n gbé Ọlọ́run ga. Láti ara rẹ̀ wọ́n gbé Ọlọ́run ga. Ẹ̀sọ́ bí ìránṣẹ́ ti sọ ni. Ó ní nígbà tí Jóòbù tí ìkólọ rẹ̀ padà. Ó ní ọ̀pọ̀lọpọ̀ ohun láàfin rọ́pò fún. Mo gbàdúrà ohun gbogbo tó ti sọnù ní ìrìn àjò yìí. Lórúkọ Jésù ọ̀run yóò dà padà. Ọ̀run yóò dà padà. Bóyá ọ̀run yóò dà padà. Ó wà yẹ Ọlọ́run lógo. Ó ti níbẹ̀ kò yí padà. Ẹ ṣé wọn Ọlọ́run tiwa. Ẹ ṣé wọn Ọlọ́run tiwa. Jésù agbára tiwa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Amen. Ẹ jọ̀wọ́ agogo mẹ́ta wákàtí àdúrà àti àwọn áńgẹ́lì yíra padà láṣẹ yẹn. Bí Ọlọ́run ti wà láàyè tí kì í yí padà. Tó sì jọba lórí ayé tí mi ayé gbọ̀ngbọ̀n. Olúwa yóò tún fún wa lórí ọ̀fẹ́ ní dídá agogo 6. Ọlọ́run sì wà níbí kò yí ipò padà. Ẹ jọ̀wọ́ ẹ bá wa pàdé ẹ darapọ̀ mọ́ wa. Orúkọ ìjọ wa yìí ó ní Redeem kò ṣe ohun ti sí Annex Church aládùúrà táwa ní Great Britain ní London yìí láwà. Ibẹ̀ ni Ọlọ́run ti ń ṣe ìyanu lọ́wọ́lọ́wọ́. Agogo 6 bí ẹ̀mí ti ń darí
ẹ ó wà bá wa pàdé pẹ̀lú revival ní àtẹ́wọ́ àti àdúrà jọ̀wọ́ ìwọ tó bá fẹ́ darapọ̀ mọ́ wa yẹ kó mú agogo 6 yìí ní okùn lùlù ó bá wa pàtẹ́wọ́ ó yin Ọlọ́run lógo Olúwa yóò sì fọhùn ògo tuntun yóò tara rẹ̀ jáde ó ti rí bẹ́ẹ̀ kò yí padà Jésù agbára tiwa. Àmín, àmín, àmín. Stay blessed, see you 6 o'clock. Amen.